Yoruba, Kashiyaniye, ọmọ Yoruba, Kako elede, ọmọ Yoruba, jẹ́ ká ṣeré, ọmọ Yoruba. Aṣọ Yorùbá dùn wọ̀, èdè Yorùbá dùn sọ, oúnjẹ Yorùbá dùn jẹ, ọmọ Yorùbá dùn fi ṣe ọ̀rẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ kú dédé ìwòyí. Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, ètò aládùn, ètò alárinrin, ètò ṢoGbédè. Ìṣọ̀lá lórúkọ mi. Mo sì ní àwọn àlejò pàtàkì, àwọn àlejò jàǹkànjàǹkàn, àwọn ìlúmọ̀ọ́ká, àwọn bàbá tó jẹ́ pé bóyá àwọn nǹkan ló yẹ kó wà níbí, kémi wà ń bẹ̀ yẹn tàbí bẹ̀ yẹn. Àwọn tí mo ní lénìí, ó yà pé owó wa máa lọ lénìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bó ṣe máa rí. Lórí ètò yìí a ní abala mẹ́ta. A ní abala kìíní, kí lo rí, abala ìkejì, kí lo gbọ́, abala ìkẹta, kí lo wí. Ẹ ní àǹfààní láti jẹ $2,000 àbí kẹ́ ẹ jẹ mí lówó. Bẹ́ẹ̀ sì ṣe mọ̀, a ní ẹ̀rọ owó lẹ́yìn ìkùlé. Ẹ bá ṣe tán, ẹ kàn lọ bá ń yọ owó mi jáde. Tó bá dẹ̀ yẹ kẹ́yìn náà lẹ gba owó, a máa fún yín lówó yín. Ẹ wá gbọ́ o, tí wọ́n bá sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá, ẹ gbọ́dọ̀ tẹ ẹ ṣeun. Tẹ́ ẹ bá tẹ̀ ó yan, wọ́n máa tẹ̀ sílẹ̀. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ni iṣẹ́ ti ṣe tán. Ẹ káàbọ̀ sí abala kí lo rí. Kí lo rí? Eléyìí ẹ máa rí àwòrán tàbí gbólóhùn àti nǹkan bí nǹkan. Màá ṣàbí ẹ máa rí, màá sọ pé kí ni ó jẹ́ sí yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí. Kí ni ẹ máa sọ orúkọ yín fún wa àti ibi tí ẹ ti wá ní orílẹ̀-èdè Nàìjíríà àti nǹkan tí ẹ ń ṣe tí ẹ fẹ́ jẹ́ káwọn ayé mọ̀. Orúkọ tèmi ni Ẹ̀bùnolúwa Ládèjì. Mo wá láti ìlú Ọ̀yọ́. Mo máa ń tọ́jú àwọn aláìsàn. Ẹ lè sọ orúkọ ilé-iṣẹ́ yín, ó lè jẹ́ èdè Gẹ̀ẹ́sì. Orúkọ ilé-iṣẹ́ tí a ti ń tọ́jú àwọn aláìsàn ni Kids First Pediatrics Home Health Agency Inc. Ṣé ká yọ ohun àbí ká má yọ? Ní Dallas, Texas. Ẹ ṣeun. Kí ni orúkọ tí orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Adéwálé Fáyẹmí. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, ṣùgbọ́n wọ́n bí wa ní ìpínlẹ̀ Òṣogbo. Mo lọ sí ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ girama. Mo dẹ̀ jẹ́ ẹni tí oníṣègùn òyìnbó. Like doctor, surgeon, nurse. Well done. Correct. Nítorí wọ́n fẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì. Kí ni orúkọ yín? Orúkọ tèmi ni Adébáyọ̀ Bánkọ́lé, ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ́gbẹ́ṣeré láti ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta, Òwu Abẹ́òkúta, agboolé Lábùtà. Mo jẹ́ oníṣẹ́ àdáni. Kí ló tún kù tí a tún fẹ́ mọ̀? Tẹ́ ẹ bá rántí ojú yìí, gbogbo ìgbà tí mo wà ní kékeré, jẹ́ máa ẹni tá máa ń pè ní Boy Alinko, àwọn ní o. Wọ́n fi ìrànwọ́ yẹ wá sílẹ̀ ní o. Ẹ ṣeun tẹ́ wá. Kò tọ́pẹ́. Kí ni orúkọ yín? Orúkọ mi ni Olúwaṣeun Musa. Wọ́n bí mi sí ìlú Èkó. Iṣẹ́ tí mo ṣe, àwọn tó ń ṣọ́nà orí òfurufú tó máa fi ń tún oríṣiríṣi ṣe bírú àwọn kankan wọ̀nyí. Bí cloud engineering. Tá bá ń ṣọ́nà. Ẹ ṣọ́nà security. Bẹ́ẹ̀ni. Cloud security. Okay, ẹ ṣeun tẹ́ wá lónìí. Wọ́n náà bí wọn s'Èkó ni wọ́n sọ ọmọ. Ibo agboolé wo? Ìlú èbó wà lára ìlú yìí. Ẹni tó bá jẹ́ mo fi jì yín, ẹ sọ. Niger, mi fẹ́ sọ. Niger Delta. No. Ẹ sọ. Ìpínlẹ̀ Niger. Niger gini. Kí ni náà, tá bá sọ pé ìlú Èkó, okay, ìlú Niger. Lẹ́yìn tá bá kọjá Kwara. Minna. Bẹ́ẹ̀ni. Orúkọ ni ẹ lè sọ. Ṣé o fẹ́ kọjá yìí? Ṣé òyìnbó ni? Wọ́n lè ní èbó ní so. Orúkọ ni ẹ yẹ ká tẹ̀síwájú. Ẹ fún wọn ní ìbéèrè wọn. Àwọn ìbéèrè yìí rọ̀. Ṣáwa la ní. Ẹ̀yin kọ́ àwọn lọ ní.
ìbéèrè yìí rọ̀. tí èmi ń wò lójú àwòrán yìí jọ ìtànsán. Ẹ fún mi ní ìtànsán. kí ni orúkọ míì tá máa ń pè ẹ fún mi lórúkọ méjì tá máa ń pè rainbow. Òṣùmàrè. Oh no. Òṣùmàrè. Ẹ fún wọn ní ìbéèrè tiwọn. Kí ni à ń pè kettle ní èdè Yorùbá? Àgé. Ṣé àgbà? Àgé ni ẹgbà. Ẹgbà ẹ ṣeun. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìbéèrè yín, let's start the budget meeting at 5:30. Ẹ lè sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́, ṣùgbọ́n budget meeting àti 30 tó wà nínú 5:30 yẹn ẹ gbọ́dọ̀ sọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ìṣúná owó. Àpéjọpọ̀ ètò ìṣúná owó ní agogo 5:30. Owó ti lọ o. Owó ti lọ o. Ẹdín. Olóòtú ẹ jẹ́ ká ṣe pápá pàjá àwọn bàtà sọ̀dọ̀. Ẹdín kọ́ mi láyà jẹ. Ẹ má jẹ́ ká yá yín ó já. Wípé kí n bá gbádá ló kù Torí báyìí. pé amúra wá ni. Ẹ fún mi ní ìbéèrè tiwọn. My yellow car has bad brakes. Ibi ni ìjà ti máa bẹ̀rẹ̀. Tẹ́lẹ̀ bá fẹ́ sọ ẹ̀ kàn lè sọ yellow fún wa nítorí pé yellow yẹn gbọ́dọ̀ sọ àti brakes. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gba méjèèjì. Ọkọ̀ mi aláwọ̀ súrẹ́ ó ní ìkó. Inú mi tún dùn báyìí. Ìkó yanu tí ò dáa. Sálẹ̀ ràn wọ́n lọ́wọ́. Ẹ má ràn wọ́n lọ́wọ́. Tẹ́ bá ràn wọ́n lọ́wọ́, owó wọn máa lọ sókè, owó yín máa wálẹ̀. Irọ́. Ọkọ̀ mi aláwọ̀ súrẹ́. Wọ́n ní kẹ́ ẹ ràn wọ́n mú yín wá kẹ́ wá ràn. Aláìwò mọ́. Ṣé ti. A gbọ́dọ̀ gbìyànjú jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yellow ní èdè Yorùbá, òfé, dòmídòmí, òféèfé àti break ìjánu ọkọ̀. Bẹ́ẹ̀ni ẹ mọ̀ àwọn nǹkan báyìí nígbà míì mo máa mọ̀ ṣùgbọ́n ó ti pẹ́ tí mo ti sọ ó ti sá lọ. Òféèfé yẹn ẹ bá mi já wọn sílẹ̀ báyẹn wọ́n ti wà ní òdo bẹ́ẹ̀ni ẹ ṣeun ẹ̀yin ti wà ní $25 àwọn yín ti ń lọ sókè. Ìbéèrè tó le ní kẹ́ bá wá fún wọn ó yá ìbéèrè kí ni irin is iron kí ni metal? Òjé. Òjé is ẹ fẹ́ ló gbòjú fún mi bẹ́ẹ̀. Òjé ni irin. Metal. Irin, òjé, iron ṣùgbọ́n kí ni metal? Ẹni kò wọ́n máa wálẹ̀. Èmi gan nígbà tí à ń ṣe ìwádìí ètò yìí ni mo ṣe mọ̀ pé a ní Yorùbá fún tó yàtọ̀. Idẹ. Idẹ is one of the resources on the periodic table mo mọ̀ yẹn ṣùgbọ́n kò ń ṣe metal. Àkókò yìí ti lọlẹ̀ báyìí ṣé kí n sọ fún yín? Ẹ kí n sọ àlùrọ ohun tá máa ń lù tá fún yẹri pé bẹ́ẹ̀ ṣe gbọ́ contest bẹ́ẹ̀ ni àlùrọ ẹ bá ń jọ wọn wálẹ̀ báyẹn wọ́n ti wà ní $10 10. Ẹ̀wọ̀n tí ẹnì kankan tí jẹ mí lówó báyìí à ń ṣe dáadáa ẹ yẹ ká máa sún síwájú. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún palm wine tapper? Akọ̀pẹ. Ẹ ṣeun akọ̀pẹ. Bẹ́ẹ̀ni. A ti wà lábára kí ló gbọ́ báyìí. Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. Ẹ máa gbọ́ ìlù. Ẹ mọ̀ káwa ọmọ Yorùbá a máa ń fìlù sọ̀rọ̀. Ẹ máa gbọ́ ìlù. A máa fún yín ní àwọn àṣàyàn kan tẹ́ máa fi gbé yín débẹ̀. Ẹ máa sọ nǹkan tẹ́ gbọ́ fún wa. Ẹ fún wa ní ìbéèrè wọn. Àwọn ló máa kọ́kọ́ lọ.
when 2 plus 2 wọ́n calculate. Ẹ fún wọn láṣàyàn. ẹ jẹ́ ká tún. Ẹ wọ́n lè gbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹlẹ́kẹta òun ni ìdáhùn yín. Ẹ bá ẹ fi kíní. Àwọ̀lú máa tẹ́ ìwà ara rẹ̀ ló mọ̀. Ẹ bá àwọn ló yẹ kí a ní ìbéèrè yẹn. ẹ ṣeun ẹ bá mi jẹ́ kí òun wọ́n lẹ̀ báyìí. Ẹ ṣeun kò sẹ́ni tó sì ń jẹ mí lówó a sì ń ṣe dáadáa. ẹ̀ ń jẹ yín jẹ wá ní. ẹ̀mí tí ń jẹ yín ní dọ́là 10 báyìí. ààrẹ náà ni a mú márùn lọ́lẹ̀. ẹ lọ sí ìbéèrè tí wọ́n. Ẹ fún wọn láṣàyàn. Ẹ jẹ́ kó gbọ́ lẹ́ẹ̀kan sí kí àkókò wọn lè bẹ̀rẹ̀. Ó ti tán ẹ ṣeun. A ní àṣàyàn 4. Àwọn ilé dẹ̀ kó kúrò àwọn ìkejì tẹ́ máa gbọ́n sìn wọ́n máa. Ìkíní ṣé nǹkan tí. ẹgbẹ́ ẹni là ń gúnyán ìwòrà dé. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn. àpẹ́ kó tó jẹun kì í jìyàn náà kò sí nílé kì í jagun ẹnu ṣókótó ayọ̀ àyọ̀jù lákèrè fi ń ṣe ayọ̀ àyọ̀jù ṣàlè gbọ́ lẹ́ẹ̀kan sí. Ayẹ̀ lè gbọ́ mọ́. ìkíní àbí ìkẹrin yẹn ni ayọ̀ àyọ̀jù ṣẹjọ́ àyà 10 rẹ̀ ní. ẹ fún wa ní ìkíní yẹn. Ìkíní ẹ bá mi wọ́n gbà. Ẹgbẹ́ ẹni là ń gúnyán ìwòrà dé. Bẹ́ẹ̀ni ẹ bá ń jẹ́wọ́ wọn sókè báyẹn. kó máa lọ bẹ́ẹ̀. Ẹ ṣeun ẹ fún mi ní ìbéèrè wọn. Ilé rọ̀. Ẹ fún wọn láṣàyàn ẹ ṣeun. Ẹ̀yin kan ń ṣiṣẹ́ takuntakun tí ò kì í ṣe ìbéèrè yín. Ẹ jẹ́ kó gbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹlẹ́ẹ̀kejì. Wọ́n máa gbà á. Ẹlẹ́ẹ̀kejì. A máa dènà pẹnu. Wọ́n gbà. Kìtìpá láṣọ rẹ̀ òfì láṣọ àgbà. Àgbà tí òlókì arójú ra kìtìpá. wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa. kọ́ lọ́dọ̀ wa ni. a fún wọn. Àgbà ní kì í ṣe pé ẹ máa fún wa. kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa ni. Okay. Ẹ̀kan ló yẹ ká máa gbọ́ kínní kò ṣe ẹ̀mẹ́ta. Ẹ̀mẹ́ta ló yẹ ká máa gbọ́. Ẹ̀mẹ́ta ni. ẹ fún wa ní. Àṣàyàn. Ẹ ṣeun.
ẹ̀yẹ máa parẹ́. ìkẹrin. kò dùn mí. wọ́n gbà. kò dùn mí àgbàlagbà ń bú ọ̀pá wọ́n ò fi lẹ́ẹ̀mẹ́fà yẹn sínú ìlú yẹn ó wá ṣe nítorí iyán alẹ́ àná nítorí bá ṣe ń lùlù ó yàtọ̀ sí bá ṣe ń sọ òwe ńgbà míì ó yá ẹ jẹ́ ká tẹ̀síwájú àti dé abala kí ló wí báyìí. àwọn tá ti kówó lọ. ẹ̀yin lẹ máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀. a ti síwájú lẹ́ẹ̀mejì. ẹ̀yin lẹ ń síwájú lọ. ó dà. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí àti dé abala kí ló wí báyìí. ṣé ẹ̀ ń bẹ̀rù ni. no. àti dé abala kí ló wí. ó yá àkókò yín ó máa bẹ̀rẹ̀ báyìí. ọ̀gá mi tí mi bá ṣiṣẹ́ nígbà yẹn kí ló kọ́ tá a máa ń pè tí kò bá jí wú. bẹ́ẹ̀ni kúrú. nǹkan tó máa ń ṣe má ṣe rẹ̀ mọ́. ìbàjẹ́. èèwọ̀. ó súnmọ́. ẹ ràn wọ́n lọ́wọ́ rárá. fàmísì náà. náà ẹ ti sọ rẹ̀ rárá ló fẹ́ jẹ́ kó ẹ sọ. ẹ filẹ̀. àwọn Samuel kí ni wọ́n jẹ́ sí ẹ. àbúrò. rárá. ọbàkan. rárá. Samuel àti Ọpẹ́ kí ni wọ́n jẹ́ sí ẹ. wọ́n ti fẹ́ débẹ̀ ẹ fún wọn lóhùn. ẹbí mi. ìdílé ló yẹ kẹ́ sọ. ẹbí mi. a máa ṣe. ok odi méjì. ẹ máa fún ọ lóhùn ó máa. nǹkan tí o jẹ lálẹ́ àná tó fi ń gbọ̀nsẹ̀. ẹ̀fọ́. kí ló máa ń wà ní tó máa jẹ́yàn gbọ̀nsẹ̀. májèlé. bẹ́ẹ̀ ni májèlé wọ́n gbà á. ẹ jẹ májèlé lánàá. àkókò yìí ti lọ. agba mẹ́ta. mẹ́ta la gbà. ẹ gba mẹ́ta nítorí náà owó wọn á lọ sókè lẹ́ẹ̀kan. ẹ ṣeun. ó yá ẹ̀yin ló kù báyìí ẹ jẹ́ kí aago wọn bẹ̀rẹ̀ báyìí. ṣé Gẹ̀ẹ́sì lẹ́ ń sọ ń bẹ̀ yẹn ká máa yọ. ìfojúsùn yìí ni pé ẹ lè farajúwe. ok. ẹ bá ń yọ owó wọn. ẹ ṣeun. mo ní káwọn a bá dúró lọ ní. sí tọmọ bá ń kọ nǹkan. ẹ ti ń farajúwe. kí ni ọmọ máa ń kọ nǹkan lórí. ẹ pààrọ̀ ẹ ti wọ́n ti gbà á ọ̀rẹ́. ìwé ló fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ. ìyá mi bí mi kí ló túmọ̀ sí. oyún. ẹ ṣeun oyún. tá bá lọ sí oko kí la máa ń mú. ọkọ. no rárá tá bá fẹ́ mú ẹ bá ń yọ ẹran wọ́n sọ no. tá bá fẹ́ mú ẹran kí la máa ń lò láti fún ẹran. ẹ ṣẹ̀ṣẹ̀ páńpẹ́. wọ́n ti gba méjì báyẹn. tá bá lọ sí. àkókò tá bá fẹ́ lọ wẹ̀ tá bá fẹ́ lọ wẹ̀. àkókò yìí ti lọ. ẹ ṣeun. ẹ dàbí àgbà méjì. ẹ gba méjì so nítorí náà owó yẹn á lọ sókè lẹ́ẹ̀kan. owó tẹ pàdánù yẹn ó ti padà báyìí. ẹ ṣeun. ó ti padà báyìí. àwọn eléyẹn ti lò ó. ó yá aago wọn ti bẹ̀rẹ̀ báyìí. kí ni bàbá mo gbọ́dọ̀ rí. bàbá fẹ́ Ifá ń ṣe. wọ́n ti sọ Ifá ẹ gbọ́dọ̀ sọ Ifá nítorí ẹ̀ mo ṣe gbọ́dọ̀ rí. Tolú kí ni babaláwo ó wọ́n fẹ́ jẹ́ jẹ́ kẹ́ sọ. sí ọbàkan. Tolú kí ló jẹ́ sí John. Tolú kí ló àti Tolú àti Grace kí ló jẹ́ sí John. John ọbàkan. Grace gbogbo. Grace àti Tolú àti Oyiye. ẹ fún wọn ní ohun wọ́n máa gbé wọn débẹ̀. kí ló máa fi ń jẹun. olùkọ́ ló fẹ́ jẹ́ kẹ́ sọ. síbí. àti kí ni. àti abọ́. ẹ ṣeun ẹ ti gbà kan báyẹn. kí ló wà níbi tá a fi ń ríra bá dáadáa. ojú àwòrán. tá a fi ń ríra bá dáadáa tó máa ń wà ní ìwòsàn. ìmọ́lẹ̀. ẹ ṣeun ìmọ́lẹ̀ ni. bí tó ti ń ṣiṣẹ́. ilé ìwòsàn. bẹ́ẹ̀ mẹ́ta. kí ló ń fò lójú òfurufú. màálù. àkókò yìí ti lọ ẹyẹ ló fẹ́ jẹ́ kẹ́ sọ. ẹyẹ ló fẹ́ jẹ́ kẹ́ sọ. ẹ gbìyànjú gan o. ṣùgbọ́n mo rí pé ẹ kì í lo ohun tó wà ní ìmọ̀ràn. so ọ̀rọ̀ mà ní ìmọ̀ràn. ẹ sọ Gẹ̀ẹ́sì yìí etí wa ò di ẹ jẹ́ wálẹ̀ o. etí
ẹ ṣeun bóyá ẹ̀yin báyìí aago wọn máa bẹ̀rẹ̀ báyìí. tí mo bá kí lélẹ̀. funfun ni. tí mo bá ń sọ ọ̀rọ̀ ìgbà láíláí. tádù yẹn bá sọ yẹn. ẹyọ kama. ìtàn lọ́fẹ́jẹ́kẹ́ sọ. ẹ máa lọ ẹ̀ mọ́. kí ni ohun tí ọ̀rọ̀. gbólóhùn. ẹ ti sọ ọ̀rọ̀ wà ní àwọn ọ̀rọ̀ tí ẹ gbọ́dọ̀ sọ. dúkìá lọ́fẹ́jẹ́kẹ́ sọ. ibi tá a ti wá. ìlú wa. ẹ ṣeun ìlú. àkókò yìí ti lọ ẹgbà àwọn ìyá àkókò yìí ti tán. Ago yìí ti lọlẹ̀. ayìlè lò. ẹgbà ìlú tó jẹ́ ẹyọ kan ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ gba méjì kówó yín fi lọ sókè tó ẹ ṣe wà ní $50. a lò bẹ́ẹ̀. wọ́n yọ owó wọn nígbà tó sóyìnbó. sóyìnbó. kí ló sọ. wọ́n yọ owó wọn. sóyìnbó. ẹ̀yin lẹ́sìn òyìnbó. ẹ ti ṣe mélòó báyìí ṣé méjì àbí mẹ́ta. a ti ṣe méjì. méjì lẹ́yìn so ẹ̀yin lẹ́yìn lọ mẹ́ta báyìí. ẹ jẹ́ ká go wọ́n bẹ̀rẹ̀ báyìí. bí n bá fẹ́ jẹ́ òṣì kan fún mi tí kò ń ṣe tó fi ṣe lọ kí n máa fún ẹ. ó lòdì sófin. bọ̀ n fẹ́ jẹ́ òṣè fún mi. ẹ ti sọ òfin àbẹ̀tẹ́lẹ̀ lọ fẹ́ jẹ́ kẹ́ sọ ṣùgbọ́n òfin wà ń bẹ̀rẹ̀. abẹ. ọ̀bẹ lọ fẹ́ jẹ́ kẹ́ sọ. nǹkan tí John máa ń fẹ́ wà. kẹ̀kẹ́. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ lè sọ wà. Okay. tílẹ̀ bá ti ṣú. òru. òkùnkùn. kí ni John. alẹ́ ló fẹ́ jẹ́ kẹ́ sọ. ọmọ ẹ ti gba méjì báyẹn. ìjọ tó máa ń tẹ̀lé ìjọ tá a bá lọ ẹgbẹ́ ẹyọkan. ọjọ́ ajé. ẹ ti gba méjì báyẹn. kí ló máa fi ń. ẹ dúró. kò tí tó àkókò tẹ fi tẹ. no ìṣẹ́jú àyá méjì. ẹ sì tẹ ẹ sì tẹ so ó yẹ kó ọjà yín wá dúró ẹ ti sọ so báyìí. ẹ rí wọn páwọn wọn fà àwọn kí la máa ṣe fún wọn pé wọ́n tẹ̀ láì tí ì tó àkókò. nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò tí ì tó àkókò. ẹ ti gba méjì kò sí wàhálà ń bẹ̀ owó yín lọ sókè. bọ ẹ tí ẹ jẹ́ kó wọ́n lọ sókè. kí ni náà. òyìnbó pọ̀ wọ́n tún wálẹ̀ sí. òyìnbó pọ̀. òyìnbó pọ̀ o. òyìnbó pọ̀ ẹ ti ṣe mẹ́ta báyìí ẹ jẹ́ ká bọ́ síbí. olóòtú ó yẹ kí. nǹkan tó mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ìgbà tó di ìṣẹ́jú àyá méjì ni wọ́n ti tẹ̀. kò yẹ kó lè rí bẹ́ẹ̀. tòótọ́ ni. kí ló yẹ ká ṣe fún wọn. tó wọn náà já wálẹ̀. because ẹ̀ ń di. ó yẹ ẹ tún sọ because. bóyá ká máa sọ̀rọ̀ yìí. gbogbo báwa ṣe ń gbà yín lọ́wọ́ mú ó yẹ kówó tiwa náà máa lókè. bóyá ká máa tẹ̀síwájú. ẹ jẹ́ ká tẹ̀síwájú. owó ta fẹ́ gbà wá ẹ ti já mẹ́ta. ẹ ṣírò owó gbogbo bá ṣe ń. ẹ ti jẹ mí ní. àwọn ni wọ́n fà ẹ mú èmi ẹ mú wọn fún nǹkan tí wọ́n fà tó fi fa gbogbo kìíní yìí. mo gbọ́ ṣùgbọ́n ìgbà tẹ wá ń sọ̀rọ̀ tẹ fẹ́ jà fún ẹ̀tọ́ yín yẹn ẹ wá sọ èdè Gẹ̀ẹ́sì rẹ̀ níta. ìbéèrè tá a béèrè olóòtú ẹ̀ tí ì ẹ dá nǹkan tí mi fi sọ̀rọ̀ sí yẹn. bẹ́ẹ̀ ni. ẹ bá ń já wọn wálẹ̀ ẹ ṣeun. bẹ́ẹ̀ ni. ẹ jẹ mí lówó ṣùgbọ́n ẹ tẹ. ẹ ń jà wá ní owó. mo jẹ yín ní $25. àwọn ti jẹ mí ní $10 tó bá ti fún mi ní $10 yẹn wàá fún yín ní. ó yá báyìí ẹ jẹ́ ká tẹ̀síwájú ìkẹta lẹ́ ń ṣe yìí àbí. aago yín ti bẹ̀rẹ̀ báyìí. ẹ má ṣe báyìí. bí la ti máa ń wẹ̀. òkun ọ̀sà ẹ ilé ìwẹ̀. tá bá lọ sóko bí la ti máa ń wẹ̀. odò. ẹ ṣeun. ẹ má ṣàpèjúwe. ẹran. tá bá gbé ẹran sórí pátákó kí la máa ń ṣe pẹ̀lú ẹran lórí pátákó. à ń kún. kí la máa fi ń kún. ọ̀bẹ. ẹ ṣeun ẹ ti gba méjì báyẹn.
olóòtú fẹ́ fún wa ní. ẹ má náwó. olóòtú fẹ́ fún wa lówó èló ló fẹ́ fún wa. èló ló fẹ́ fún wa. ẹgbẹ́ yẹn lẹ ẹgbẹ́ mi. ẹgbẹ̀rún ló fẹ́ jẹ́ kẹ́ sọ. tẹ bá ń ṣeré lórí orí ìtàgé yẹn kí ló àwọn èèyàn máa ń ṣe pẹ̀lú yín. wọ́n máa ń pàtẹ́wọ́. àkíní ìtumọ̀ fún pàtẹ́wọ́ yẹn. àkókò ti lọ, ẹ ṣeun tẹ́ rán mi létí, ẹ ṣeun ẹ̀yin dẹ̀ tẹ̀ nígbà tó yẹ kẹ́ tẹ̀, ẹ kúṣẹ́, ẹ ṣeun. ẹgbàá méjì owó so lórí ètò yìí lórí kí ló wí ẹ gbọ́dọ̀ gba méjì kẹ́ máa fi ní owó tó máa lọ sókè. Tẹ́ bá gba mẹ́rin owó yín máa lọ sókè lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n tẹ́ gba mẹ́ta ń sìn a máa yọ ẹyọ kan kúrò ńbẹ̀, méjì lẹ owó yín ti lọ sókè. a padà síbi tá a ti wá a lọ sókè sí. ẹ jẹ́ ká lọ sí ìkẹrin lọ́dọ̀ yín báyìí, ìkẹrin àbí? bẹ́ẹ̀ni aago yín ó ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n máa rí nǹkan ọwọ́ yín. àríwá lọ́sọ̀nù yẹn o, ògún, ẹfun, ọjọ́rú ọ̀sán yẹn náà dànù, kí ló fi ń wẹ̀? ọ̀dà ọ̀sán yẹn nù. kí ló fi ń wẹ̀? kẹ́yìnkẹ́yìn. ẹ lè sọ wẹ̀, ọṣẹ ni wọ́n fẹ́ jẹ́ kẹ́ sọ ẹ̀dẹ̀gbá, wọ́n tún sọ àbẹ̀tẹ́lẹ̀ nù. nǹkan tí mo fẹ́ràn. orin. ẹ má ṣe wúrà ló fẹ́ sọ. kí ni ọkùnrin yìí jẹ́? olóòtú atọ́kùn. ó bá lọ ọ̀rọ̀ náà. ẹ jẹ́ ká lọ yẹ bẹ́ẹ̀ ni. kí ni o máa fi ń kọ orí kí ló máa. ẹ lè sọkọ ẹ ti olúborí wọ́n sọ dànù. àwọn wo làwọn èèyàn yìí? àríwísí wọ́n sọ dànù. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ gba wọ́n gba ẹyọ ẹ dúró náà. agba méjì olùwòran mo gbọ́ méjìlá agba olùwòran. èrò. mo rí nǹkan tá à ń ṣe ń bí anchor, ṣùgbọ́n anchor omi ìdákọ̀ró ti ship là ń sọ kò ń ṣe anchor event. ẹgbẹ́ English wọ Yorùbá, ẹgbẹ́ Gẹ̀ẹ́sì wọ Yorùbá. ó yá ẹ jẹ́ ká yẹ àwọn ilé ìbá. olóòtú ṣe ẹ̀ ń yọwọ́ òyìnbó ni. wọ́n sọ òyìnbó. gbogbo iná ti sọ tẹ́lẹ̀ nǹkan. àwọn wà ní -25 ẹ̀yin wà ní 50 ẹ máa. ok ẹ jẹ́ àṣẹ kẹrin. ó yá ìkẹrin ẹyọ látàrin aago yín ti bẹ̀rẹ̀ báyìí. mi sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí tí mo ṣe sọ wọn. tẹ bá sọ Gẹ̀ẹ́sì máa gbọ́. kí la fi ń fẹ́ra. abẹ̀bẹ̀ yẹn. tá a bá ń lọ. àsáré. ẹ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí. ẹ sún mẹ́yìn sà. ẹ bá yọ owó wọn sọ̀sà. kí ló máa ń rú. omi gbóná, òkun. tó máa ń rú. ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. tí a bá kógi. iná. kò ní ṣe náà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn o. ní tòkè lọ gbọ́dọ̀ sọ ẹ ṣeun èéfín. kí là ń gún. kẹ̀kẹ́. tán iyán. kí la fi ń jàmàlà. ọwọ́, ọbẹ̀, ewédú. Ẹgbẹ́ ilé yìí o pewter òkè yẹn lẹ fẹ́ jẹ́ kó gbà. àkókò yìí ti lọ, ẹ ṣeun. kókó yìí agba mẹ́rin láti ṣe olúwa. ẹ dúró ná. ẹ̀ka. ẹgbà iyán, ẹ̀sọ gùnù, ẹgbà èéfín, ẹ̀sọ gòkè nù, abẹ́rẹ́, ẹgbàbẹ́rẹ́ méjì owó yín ti lọ sókè wọ́n ti lọ. ìtó kẹ́yìn lélẹ̀ báyìí ẹ ti jẹ́ mi ní $50 inú mi dùn. wọ́n wá látẹ̀kìtì àti Iléṣà àwọn fẹ́ fi dẹ́rù bà wá. ẹja bẹ̀rẹ̀. ọdún onígbàgbọ́. Kérésì.
tí wọ́n bá ń lùlù. mi ń jó. ẹ ti sọ ìlù. ìlà. ìgbómi ìpọ́nmi. garawa ló fẹ́ jẹ́ kẹ́ sọ. tí èèyàn bá fẹ́ lọ sí ẹ̀wọ̀n. wọ́n máa ń fọwọ́ ṣàpèjúwe. tí èèyàn bá fẹ́ lọ sí ẹ̀wọ̀n. mú mi. agbẹjọ́rò ló fẹ́ sọ. tí ẹ bá gbé nǹkan kaná. mò ń sè é. lo ohùn. mímí. dáná. jóná ló fẹ́ jẹ́ kẹ́ sọ. àtùpà. omi. ẹ ṣeun ó dàgbà àwọn tí wọ́n ṣe ń sìn yẹn àwọn yẹn le díẹ̀. ní báyìí àwọn wọ́n ti ṣe gbogbo nǹkan tó máa ṣe -$50 wọ́n ti jẹ mí ní $50 báyẹn ìtọ́kẹ́yìn ní báyìí aago yín ó ti lọ báyìí ó ti bẹ̀rẹ̀. tí ìyá bá fẹ́ kí ọmọ á ní ọmọ mi ọmọ kí ni. ọmọ rẹ. kí ló máa ń wọ̀ tẹ́ bá fẹ́ mọ́ra dá tẹ́ bá wọṣọ tẹ́ bá dẹ̀ fẹ́ mọ́ra dá kí lẹ máa wọ̀. ẹ fìyẹn lẹ̀. jígí eyeglasses báwo ni. nígbà tá a ṣe ètò yìí kí ni olóòtú kọ́kọ́ sọ nígbà tó ṣe ètò yẹn. ẹ fìyẹn lẹ̀. ìbéèrè ló fẹ́ jẹ́ kẹ́ sọ. tẹ́ bá ní àlejò kí ló máa ń sọ. ẹ káàbọ̀. ẹ fún wọn ní ohùn. dò àlejò. ẹ fìyẹn lẹ̀. àbẹ̀wò ló fẹ́ sọ. eléyìí ẹ yí padà sí ojú ewé. ẹ mọ̀ pé Yorùbá máa ń ṣeré wọ́n dẹ̀ máa ń àwọn eré orí ìtàgé yẹn kí ni wọ́n máa ń fẹ́ràn láti ṣe jù níbẹ̀ tá máa ná ní bàbá. àkókò tí lọ babaláwo ló fẹ́ sọ. àpèjúwe wọn máa ó lé gbàtẹ́ gbé haúsá wá ṣe amúhàlágbà mi. ẹni àgbà haúsá wá ṣe àgbà haúsá yẹn. ó bá ti bá haúsá ṣàlàyé. olúwa mi o. ẹ ṣeun a ti dé ẹ̀yìn ètò báyìí o. a dúpẹ́. mo dúpẹ́ pé ẹ wá bá wa ṣeré ẹ wá bá wa kẹ́kọ̀ọ́ ẹ sì wá bá wa rẹ́rìn-ín àṣà wa ìṣe wa àti gbogbo nǹkan tó rí ó jọ mọ́ èdè Yorùbá òun là ń gbé lárugẹ lórí ètò ṢoGbédè. a ti dé ẹ̀yìn ètò báyìí o bẹ́ẹ̀ ṣe mọ̀ mi ì gbọ́ Yorùbá nítorí náà tí ó bá jẹ́ pé mo sọ nǹkan tí ẹ lè sọ dáadáa ni. mi lè sọ Yorùbá dáadáa tó bá dẹ̀ jẹ́ pé mo ti sọ nǹkan kan àbí mo ní pé kó sọ nǹkan tí àyànnàná dáadáa ẹ bá wa fi sí abala àríwísí ó dìgbà ẹ ṣeun.